ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ tó bá jẹ́ pé ìpè náà ṣẹ́ fún wa ni ìpè yìí ti tó láti kó lórí wa ṣé ẹ mọ nǹkan tó lé Sunday Igboho débi tó wà yẹn gbogbo wa là ń gbàdúrà ká jẹ wọn mọ́ Sunday Igboho ó ní kí ìyá oníyà má kú ó ní kí wọ́n má dẹ̀ pa ọmọ ọlọ́mọ mọ́ ẹ ò jẹ́ kí ìyá Sunday Igboho kó rí ọmọ ẹ̀ jèrè ìyá ẹ̀ kú kò lè wá sílùú I will come again. Sunday Igboho ó ní kí ìyá oníyà má kú ó ní kí ọmọ ọlọ́mọ má kú ó ní kí ìyàwó oníyàwó má kú kú ìyà ẹ dẹ̀ fi ìrònú pa ẹ̀yà títí ẹ̀ sílé ó dà o ṣùgbọ́n ọ̀rọ̀ mi rèé gbogbo ìwọ ọmọ Yorùbá tó bá gbọ́ mi lálẹ́ yìí mo gbà ẹ́ lámọ̀ràn kó share fídíò yìí share ẹ̀ sí gbogbo àwọn gọ́vnà mẹ́fẹ̀ẹ̀fà tí a ní nílẹ̀ Yorùbá ẹ share ẹ̀ sí àwọn ọba gbogbo ilẹ̀ Yorùbá pátá wípé ọba àgbáyé sọ wípé gbogbo tí a bá ṣe lénìí ìtàn ni lọ́la àwọn gọ́vnà mẹ́fà tá a ní sílẹ̀ Yorùbá àti ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá ẹ pe Tinubu lórí fóònù tó bá dẹ̀ jẹ́ pé máa lọ bá lọ́fíìsì ẹni kó jẹ́ kí Sunday Igboho kó wá ṣe tòkú ìyá ẹ̀ o tí ẹ bá wá gbọ́ ìtàn ni lọ́la o tí ẹ ò bá dẹ̀ gbọ́ ìtàn ni lọ́la o nǹkan tí fẹ́ sọ fún yín nìyẹn tó bá wù yín ẹ lè sọ pé kò lè wọ̀ lúwo pẹ́ máa pa o tó dá bá dẹ̀ wù yín ẹ ṣiṣẹ́ lẹ́ẹ̀kan tí mo sọ ṣùgbọ́n kò sí ìkan tí olúkálùkù bá ṣe gbogbo ẹ̀ tàn ní lọ́la o mo máa tó padà sọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan Sunday Igboho ní kí ìyá oníyà má kú ó ní kí ọmọ ọlọ́mọ má kú ó jà fitafita ó ní kí bàbá oníbàbá má kú ó ní kí ìyá oníyà má kú kí àbúrò lábúrò má kú ẹ fi ìrònú pa ẹ̀yà títí ẹ̀ sílé kàkàkà lójú ogun lè ẹ̀yin Yorùbá ẹ burú o sẹ́mi ní máa mọ ẹni kí nìkan báyìí kí n fi àwọn Yorùbá ẹ̀ sílẹ̀ kí má dẹ̀ dáhùn sọ̀rọ̀ wọn máa gbà ẹ fi gígùn olóore yín lójú Yorùbá burú ẹ̀yin Yorùbá ta ló ṣépè fún yín ẹ tún wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí Àgbàlá Gabriel tó tún ràn àwọn èèyàn lọ́wọ́ ẹ̀yin ẹ̀yin àfáà tí ara máa padà nù àtẹ̀yin pásítọ̀ tí ara máa fọ́ lójú ẹ tún gbógun tì gbó fẹ́ gba àwọn ọmọ ìjọ yín
ta ló ṣépè sọ Yorùbá? Ẹ ṣá ẹ fẹ́ kéèyàn so ẹ oh God Débọ̀ sọ̀rọ̀. Tá a bá ní ká gbọ́ ọmọ sókè ní ìmọ̀ bó ṣe kọrin mo ti gbàgbọ́ orin yìí. Ó ní tí a bá ní kí a gbé ọmọ sókè ó ní àwọn ènìyàn máa fà sẹ́yìn ṣùgbọ́n tá a bá fẹ́ já ọmọ wálẹ̀ ó ní inú àwọn ènìyàn máa dùn. Ó lóun béèrè báwo. Mo regret wípé Ọlọ́run dá mi sílẹ̀ Yorùbá. Àfibi sólóore nìyí. Ọmọ yín ò kí ń ṣògo lójú yín. Ẹni ọmọ Yorùbá tó bá ṣoríire lójú ọmọ Yorùbá Ọlọ́run ló kó yọ kì í ṣagbára. Ẹni ọmọ Yorùbá tó bá ṣoríire níṣojú ọmọ Yorùbá Ọlọ́run ló jà fún, Ọlọ́run ló kó yọ. Àárín ẹhànnà àárín kìnìún ló gbà ṣoríire. Kí ló dé tẹ ya ọ̀dájú ènìyàn? Kí ló dé tí ẹ ò fẹ́ kẹ́nibọ̀dì ṣèrò lẹ́gbẹ̀ẹ́ yín? Kí ló dé tí ẹ ò láàánú? Kí ló dé tí ẹ ò mọ̀ jù pé kí tọmọ ọlọ́mọ bàjẹ́ lọ? Ẹ̀yin ọmọ Yorùbá, ìjọ ọ̀lẹ́ máa kó nínú gbogbo orí burúkú tẹ́ǹsẹ̀ yìí. Mo rántí ọjọ́ tí Ìgbòho lọ sí Abẹ́òkúta tí àwọn ọmọ Yorùbá ń wó tẹ̀lé lẹ́yìn. Bàbá o bàbá kẹ̀, bàbá o bàbá kẹ̀, bàbá o bàbá kẹ̀. Láti ìgbà tẹ́ ti gbọ́ pé ìyá ẹ kú látàárọ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ò bá ní dátà ó lẹ́kẹ́ lọ yá dátà kẹ́ máa sọ fún Tinubu látàárọ̀ tó ti ṣẹlẹ̀ wípé Tinubu jẹ́ kí Ìgbòho wá ṣètò kú ìyá ẹ̀ o. Kẹ́ máa pe ìyàwó Tinubu wípé ìyàwó Tinubu jẹ́ kí Ìgbòho wá ṣètò kú ìyá ẹ̀ o. Kẹ́ máa pe ọmọ Tinubu Ṣèyí Tinubu wípé jẹ́ kí Ìgbòho wá ṣètò kú ìyá ẹ̀ o. Gbogbo yín dẹ̀ fọwọ́ lẹ́rán ẹ̀dẹ̀ ń wòran. Ẹni bí ni gbogbo yín o. Ẹ dá o. Ẹ burú gan o. Ẹ wicked o. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ share live yìí o. Ẹ̀yin tẹ́ wà níbí, ẹ̀yin 640 tó wà níbí, ẹ share live tẹ́ mo ń ṣe lọ́wọ́ yìí o. Ó wà compulsory. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin gọ́vnọ̀ mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá, ìyàwó Tinubu, ẹ̀yin ọmọ Tinubu, bí Sunday Igboho bá wá ṣètò kú ìyá ìtàn ni lọ́la o. Gbogbo àwọn aṣebílẹ̀ Yorùbá lè gbàgbé o ṣùgbọ́n àwọn olódodo ò ní gbàgbé o. Ẹ má gbin igi oró o, ara ẹ má gbin igi oró o. Ẹ má gbin igi oró o, ara ẹ má gbin igi oró o. Aṣọ ọmọ rẹ̀ á jẹ níbẹ̀, aṣọ ìyá rẹ̀ á jẹ níbẹ̀, aṣọ bàbá rẹ̀ á jẹ níbẹ̀, aṣọ. Kò sí àṣegbé láyé, àṣepamọ́ ló wà o. Ẹni agbára tó bá ní tí o bá lè fi ran ọmọlàkejì rẹ lọ́wọ́, orí burúkú agbára ló ní. Agbára rádaràda, agbára òfò ni. Gbogbo agbára tó bá ní láyé tó bá jẹ́ wípé o fi pa ọmọlàkejì ẹ lẹ́kún ni,
tí agbára wà lọ́wọ́ ẹ tó lè fi pa ọmọlàkejì ẹ lẹ́rìn. Gbogbo ala máa bẹ̀rù wa níbodè. Ẹ ṣe àláìfù yìí o. Ọmọ Yorùbá nìkan mọ́ ń bá wí o. Ẹ̀yin tó kún ẹ má ṣe àì o. Tó bá ti jẹ́ ọmọ Yorùbá tó bá fi ti gbọ́ kíní yìí. Mi ò ní Ìgbòho dá o. Mi ò ní Jésù ní o. Mi ò ní kò sẹ̀yìn o. Ṣùgbọ́n nǹkan tèmi gbọ́ létí mi ni wípé ẹ má pa àwọn àǹtí mi, ẹ má pa àwọn bọ́dà mi, ẹ má ríìpù àwọn ènìyàn mi mọ́ nínú igbó. Nǹkan tèmi gbọ́ tó ń jà fún nìyẹn o. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ní kọ́nà o. Mi mọ nǹkan mi o. Torí tí ọ̀rọ̀ tèmi wá gbọ́ yẹn, ẹni tí tó bá ṣe ẹ dáríjì o, kó wá ṣe tòkú ìyá ẹ o. Tí ẹ ò bá jẹ́ kó wá ṣe tòkú ìyá ẹ, ẹ gbin igi oró ayérayé sílẹ̀ Yorùbá o. Jagaban! Tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣe tòkú ìyá ẹ, ẹ gbin igi oró ayérayé sílẹ̀ Yorùbá o. Wọlé Ṣóyínká, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣe tòkú ìyá ẹ, ẹ gbin igi oró ayérayé o. Ọbásanjọ́, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣe tòkú ìyá ẹ, ẹ gbin igi oró ayérayé o. Ọọ̀ni of Ifẹ̀, tí ẹ bá jẹ́ kí Sunday Igboho wá ṣe tòkú ìyá ẹ, ẹ gbin igi oró ayérayé. Kí lorúkọ gọ́vnà ìlú Ọ̀yọ́ yìí? Ṣèyí Mákindé, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho kó wá ṣe tòkú ìyá ẹ, gbin igi oró ayérayé. Sanwó-Olú, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣe tòkú ìyá ẹ, gbin igi oró ayérayé. Àwùjalẹ̀ Ìjẹ̀bú-Òde, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣe tòkú ìyá ẹ, gbin igi oró ayérayé. Akérédolú, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho kó wá ṣe tòkú ìyá ẹ, gbin igi oró ayérayé. Gbogbo ẹ̀yin gọ́vnà mẹ́fà tó kù, mi ò mọ orúkọ yín, ẹ̀yin tó kù, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣe tòkú ìyá ẹ, gbin igi oró ayérayé. Àwọn olóòótọ́ ilẹ̀ Yorùbá wọn ò ní gbàgbé láyé. Bó jẹ́ ọgbà ọdún, ó máa yọ sí ìdílé yín sáà ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó bẹ́ẹ̀? Ẹ dẹ̀ fi ìrònú pa màmá mọ́lẹ̀. Ìrònú Sunday Igboho ló pàyà ẹ̀. Kò sí kan mi. Wípé ọmọ mi tó yangàn láàrin ìlú, tí mo fi ń yangàn, tó jẹ́ pé ìràgbẹ́dọ̀ rìn mí. Ó bá di ẹni tó jẹ́ wípé ìyá ò lè rí, ìyá ò lè bá sọ̀rọ̀. Ẹ̀yin lẹ pàyà ẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá lẹ pàyà Sunday Igboho. Ìrònú yín ló pàyà ẹ̀. Olúbàdàn, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣe tòkú ìyá ẹ, gbin igi oró ayérayé. Aláké ti ìlú Ẹ̀gbá, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣe tòkú ìyá ẹ, gbin igi oró ayérayé. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá, ẹ gbé Tinubu. Gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹ pè Tinubu. Wípé kí Sunday Igboho wá ṣe tòkú ìyá. Ọ̀nà tó bá mọ̀ pé òun lè gbà kó gbà. Nǹkan tó bá mọ̀ pé òun lè ṣe kó ṣe. Egungun ẹja ni o, egungun màlúù. Kò ṣeé jẹ, kò dẹ̀ ṣeé sọnù. Oró burúkú leléyìí.
Yorùbá dájú. Àbájọ àwọn àgbà kan wọ́n ní aṣiwèrè èèyàn ló ń gbèjà ìlú. Wọ́n ní àfìfìlà pérín, wọ́n ní ọjọ́ kan ló níyì mọ́. Yorùbá àbájọ tẹ máa fi ríra yín ní ìrìn àjò tẹ fi ń sá fúnra yín torí ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe rí láti inú ilé. Yorùbá ó mà ṣe o. Ẹ ta gbogbo àwọn akíkanjú yín, ẹ ta wọ́n dànù torí tí a ti jẹ. Gani Adams, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣètò kú ìyá ẹ̀, ẹ gbin igi oró ayérayé. Wàsíù, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho, Wàsíù tó ń kọrin Àyìndé Wàsíù ni mò ń bá wí o, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣètò kú ìyá ẹ̀, ẹ gbin igi oró ayérayé. MC Olúọmọ, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣètò kú ìyá ẹ̀, ẹ gbin igi oró ayérayé. Kọmíṣánná Èkó, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣètò kú ìyá ẹ̀, ẹ gbin igi oró ayérayé. Gbogbo ọmọ Yorùbá láti orí Tinubu délẹ̀, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣètò kú ìyá ẹ̀, ẹ gbin igi oró ayérayé. Kò sí àṣegbé láyé o, àṣepamọ́ ló wà o. Pásítọ̀ Adébóyè, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣètò kú ìyá ẹ̀, ẹ gbin igi oró ayérayé. Oyèdépò, tí ẹ ò bá jẹ́ kí Sunday Igboho wá ṣètò kú ìyá ẹ̀, ẹ gbin igi oró ayérayé. Ẹ pé Tinubu kẹ́ bá sọ̀rọ̀ wípé Sunday Igboho gbọ́dọ̀ wá ṣètò kú ìyá. Ìrònú Yorùbá ló pa àyà Sunday Igboho. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá lẹ pa àyà Sunday Igboho. Mi ò mọ ọkọ tó ṣe o, mi ò mẹsẹ̀ tó ṣe o, mi ò dẹ̀ fẹ́ mọ̀. Nǹkan tèmi sáà gbọ́ sí tèmi yìí ni wípé ẹ̀yin Fúlàní ẹ má pa àwọn ẹ̀gbọ́n mi mọ́, ẹ má pa àwọn àǹtí wa mọ́, ẹ má rìpù àwọn sísítà wa mọ́, ẹ má rìpù àwọn ẹ̀gbọ́n wa mọ́, ẹ má pa àwọn wá sóko mọ́, ilé bàbá wa la wà, ẹ má pa wá mọ́. Nǹkan tèmi gbọ́ lẹ́nu ẹ̀ nìyẹn o. Olú of Yorùbá land, Ọbat, ilẹ̀ lajẹ́ Olúgbò, tí Sunday Igboho bá wá ṣètò kú ìyá ẹ̀, gbin igi oró ayérayé. Jimoh Ibrahim, tí Sunday Igboho bá wá ṣètò kú ìyá ẹ̀, gbin igi oró ayérayé. Ọ̀tẹ́dọ́lá, tí Sunday Igboho bá wá ṣètò kú ìyá ẹ̀, gbin igi oró ayérayé. Michael Adeluga, bí Sunday Igboho bí ò bá wá ṣètò kú ìyá ẹ̀, gbin igi oró ayérayé. Alákìjà, bí Sunday Igboho bá wá ṣètò kú ìyá ẹ̀, gbin igi oró ayérayé. Ọlọ́run ní dáríjì gbogbo yín. Kúwó! Ẹ dájú gan o. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Yorùbá bẹ́ẹ̀ fẹ́ sáyé yín rèé. Mo ti dárúkọ ní Ọ̀fífẹ́ tipẹ́, mo ti dárúkọ ní Ọ̀fífẹ́. Má ṣe o. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, tí Sunday Igboho bá wá ṣètò kú ìyá, gbogbo yín pátá lẹ máa jìyà. Yorùbá
Yorùbá Fẹ́mi Fálànà bí Sunday Igboho bá ṣe tòkú ìyá ẹ̀gbin igi oró ayérayé. Gbogbo ẹ̀yin olówó tẹ́ wà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọlọ́lá tẹ́ wà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba tó wà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ìjòyè tó wà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú tẹ́ wà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin gómìnà tẹ́ wà nílẹ̀ Yorùbá, tí Sunday Igboho bá ṣe tòkú ìyá ẹ̀gbin igi oró ayérayé sílẹ̀. Ayé ò dá o, ayé ò dá o, ayé ò dá o, ayé ò dá o. Ẹ̀dẹ̀ pa ìyáálé dànù. Sunday Igboho níbi tó wà báyà máa regret wípé kí ló dé tóun fi dáhùn sọ̀rọ̀ Yorùbá, kí ló dé tóun ò jẹ́ kí Fúlàní pa gbogbo wọn dànù. Yorùbá àfibi sólóore. Yorùbá ọmọ wa gbọ́dọ̀ ṣoríire lójú wa. Adeleke Adémọ́lá gómìnà Ọ̀ṣun tí Sunday Igboho tí ó bá wá ṣe tòkú ìyá wo gbin igi oró ayérayé. Ẹ sí àláìfù yìí fún wọn o wípé ọba àgbáyé ló sọ o. Mo máa save life yìí, ó máa wà ní YouTube for life. Tó bá di ọ̀la wọ́n máa rán wọn létí ní one by one wípé orí ọmọ Sunday Adéyẹmọ òun ló ń béèrè lọ́wọ́ yín, òun ló ń béèrè ẹ̀san lọ́wọ́ yín. Àwọn tó dìde pa èèyàn ní Nàìjíríà wọ́n ti tú wọn sílẹ̀, wọ́n rìn fandafanda láàrin ìlú. Àwọn ọ̀daràn hàn tí ò kí ń sọmọlẹ̀ Yorùbá wọ́n ti tú wọn sílẹ̀. Àwa ọmọ Yorùbá yẹn kan náà ni ọ̀pọ̀lọpọ̀ orí ló kó Trinity yọ, wọ́n bá ìtura yẹn náà lẹ́wọ̀n báyìí. Trinity wo káàbọ̀. Hey! Davido! Wizkid! Davido! Bí Sunday Igboho bí ò bá wá ṣe tòkú ìyá ẹ̀gbin igi oró ayérayé. Túndé Ednut bí Sunday Igboho bá ṣe tòkú ìyá ẹ̀gbin igi oró ayérayé. Mi ò mọ nǹkan tó ṣe o, ṣùgbọ́n nǹkan tí mo gbọ́ ni wípé ẹ má pa àwọn ènìyàn mi, ẹ má rape àwọn ìyá mi mọ́, ẹ má rape àwọn ẹ̀gbọ́n wa. Sunday Igboho ó jà fún ìyá oníyá, ẹ fi ronú pa ìyá tiẹ̀ sílé o, ẹ ráyé ẹ rójú ayé lóde. Fẹ́mi Gbàjàbíàmílà bí Sunday Igboho tí ò bá wá ṣe tòkú ìyá ẹ̀gbin igi oró ayérayé. Má ṣe o. Gbogbo ẹ̀yin bloggers tẹ́ jẹ́ ọmọ Yorùbá pátá bí Sunday Igboho ò bá wá ṣe tòkú ìyá ẹ̀gbin igi oró ayérayé. Gbogbo ìyá ló gbàdúrà wípé kóun fẹ̀yìntì kóun jẹ wọn mọ́. Wọ́n ní ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kó pa jẹ. Orí ló kó ọmọ Adéyẹmọ lọ, wọ́n bá ti gbàgbé ẹ̀ báyìí. Nígbà tẹ́ bá pa gbogbo àwọn akíkanjú yín tán torí pé wọ́n sòótọ́, èèyàn mélòó ló máa kùn? Nígbà tí ọjọ́ ogun bá dé tálẹ́ máa wá pè, ẹ máa wá pé àwọn bàbá ńlá kó àti ìyá láyà yín àtàwọn ọmọ yín tó ti ya rìn dìtẹ̀ kó sí lóyìnbó kó wá jagun àbí kó wá fèsì ogun. Oba Solomon tó ń sọ̀rọ̀ yìí gan-an wọ́n ti ń wá ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ fi mú tó máa fi rán lẹ́wọ̀n bí mo ṣe sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
àwọn kan ti ń tagbọ́n nísàlẹ̀ lábẹ́lẹ̀ gbogbo Ọba Solomon yẹnu ẹ ti gbọ̀rọ̀ jù jẹ́ kán ran lẹ́wọ̀n. wọ́n mú Fẹlá wọ́n pàdánù, wọ́n mú Awólọ́wọ̀ wọ́n pàdánù, wọ́n mú Abíọ́lá wọ́n pàdánù. Ó mà ṣe o. Yorùbá ìjọ wo lẹ máa gbọ́n? tàbára ọmọ kan tó ti jáde tó ti jọmọ líle wọ́n sá kẹ́pàkúté kan sí lẹ́sẹ̀ tó máa fi máa ṣẹ̀wọ̀n kó lọ́ọ́ máa sọmọ líle ẹlẹ́wọ̀n. nígbà tó ogun bá dé ta lẹ máa pè sáwọn ọmọ tẹ́tí sọ sáà dárìn dín tẹ́ kó sílò òyìnbó yẹn lẹ́fẹ́ wá pè tó fẹ́ fèsì ogun. wọ́n nítorí ti wèrè ìtalasẹ́ ní wèrè ìtílé ọmọ burúkú lọ́jọ́ títí ẹ̀. àwọn ọmọ burúkú yẹn tẹ̀yìn sọ pé ẹ fẹ́ máa rán lẹ́wọ̀n yìí wọ́n lọ́jọ́ títí wọn ó ṣẹlẹ̀ nínú bíbélì náà ó ṣẹlẹ̀ sí Jẹ́fítà nínú bíbélì nígbà táwọn fámìlì ẹ̀ lè dànù nígbà tó ogun fẹ́ wá kó ìlú wọn ọmọ òsì tó ń pè ọmọ jákujàku tó ń pè nígbà yẹn òun ló padà wá gba ìlú yẹn sílẹ̀. ẹ̀yin àgbà Yorùbá ẹ bára yín sọ òtítọ́ ọ̀rọ̀ ẹ rẹ ní bá yín sọ̀rọ̀. mi ò láì kí n máa rágbàlagbà fín ṣùgbọ́n ẹ jẹ́ kínú bí mi kí ló dé kí ló ṣẹlẹ̀. ẹ̀yin FCC tẹ́jọ́ ọmọ Yorùbá ẹ̀yin custom tẹ́jọ́ ọmọ Yorùbá ẹ̀yin sọ́jà tẹ́jọ́ ọmọ Yorùbá ẹ̀yin ọlọ́pàá tẹ́jọ́ ọmọ Yorùbá ẹ̀yin navy tẹ́kọjọ́ ọmọ Yorùbá tí Sunday Igboho bá wá ṣe tòkú ìyá ẹ̀ gbin ìgboro ayérayé. Jagaban gbogbo ẹ̀yin ọmọ Jagaban gbogbo ẹ̀yin ìyàwó Jagaban tí Tinubu kò bá fún Sunday Igboho láyè kó wá ṣètò kú ìyá ẹ̀ gbígi oró ayérayé tí gbogbo ilẹ̀ Yorùbá ò ní gbàgbé àwọn eléke máa gbàgbé òbọ̀ tàwọn olóòótọ́ ò ní gbàgbé. ẹ bá bàbá yín sọ̀rọ̀ o àwọn ọmọ owó ṣe máa ṣe bó bá ṣe wọn ni kò ṣe sí tiwa ni pé kí Sunday ti wá sílé kó wá ṣètò kú ìyá ẹ̀. ìyá yìí kò lè ronú kú tó ìtọ́ ọmọ ẹ̀ kí ọmọ ẹ̀ má tó lè wá sòkú ìyá ẹ̀ o bóyá ẹ̀yin ẹ̀sẹ̀ ń wọlé ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ ń wọlé mo ti dá àti Ṣèyí Mákindé o àti Tinubu o àti àwọn gọ́vnà gbogbo wọn pátá mo ti dárúkọ ẹ padà lọ play fídíò yẹn láti bẹ̀rẹ̀. Olú of Benin bóyá Benin ọba Benin ọmọ Yorùbá náà ni ẹ apá kan ọmọ Yorùbá ni tí Sunday Igboho tí kò bá wá ṣe tòkú ìyá ẹgbẹ̀gì oró ayérayé. yóò fẹ́ mọ ọkọ tó ṣe fún yín o ó bú yín àbí ẹ má bínú ẹ jẹ̀bù rẹ àwọn olùgbẹ́bẹ̀ àgbà tí kì í bínú lọ́mọ rẹ pọ̀ jọjọ o ṣé kò dóyàwó yín sá kò dẹ̀ pa ọmọ yín kò pọ̀ dẹ̀ pa yín lọ́mọ. má ṣe o nígbà míì tí bá wo ilẹ̀ Yorùbá lọ àìnú ara máa ṣe mí ọ̀tẹ̀ ló sọ wá di ẹni ẹ̀yìn láàrin àgbájọ ọ̀tẹ̀ òun ló sọ wá dèrò ẹ̀yìn ọmọ Yorùbá tó bá gbéra tó bá ṣoríire kì í ṣe ogun kékeré ló jà ogun àwọn apáta pààrà ogun ló jà. ọmọ Yorùbá tó gbéra láàrin ilẹ̀ Yorùbá tó ṣoríire ó jagun gan o wọ́n máa fẹnu pa mọ́nẹ̀ dànù kí nìyẹn wọ́n rí àwọn ògbúfọ̀ kan tó tún jáde lọ́sàn yìí wọ́n sẹnu gbọ́gbọ́ bẹ́nu àlùjọ̀nù wọ́n ní pásítọ̀ Gabriel ò mọ̀ ẹ́ sí
mo wò títí báyìí pé kí n fún lọ́fà lẹ́rẹ̀kẹ́, mo wò títí báyìí mi ò mọ orúkọ woman náà, sẹ́nu gbẹ́gbọ́ gbọ́ bẹ́nu màlúù. wọ́n tún bínú ọmọ lógo.